ọmọ aláṣẹ tó jẹ́ ń gbórin ẹwì mi rèlú Ẹ̀gbá. Ẹ̀gbá mọ lùsàbí mọ gbòǹgbò àkàlà. Ọmọ erinjogún ọlá ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùn ní ọmọ arídìí ògo lójú ogun. Lákéjọ bí ọmọ aṣẹ́ tí mú mi kíkan. Ìsàlẹ̀ oró wọn dùn yùngbàyùngbà. Ẹ̀yin lọ mọ tẹ́wọ́ gboyè ọmọ abirù gboyè ọmọ afọwọ́wọ́ ẹ̀wà gboyè nílé òwú wa. Kékeré olóró wọn apẹ̀ẹ́gun. Àgbàlagbà abẹ wọn a sì máa paraba. Àtẹ̀wé àtàgbà baálẹ̀ ẹbẹ wọn a sì máa kàkótí owó. Ọmọ ogun yóò jọ mo fòrò ní pópó. Oró kankan mi ní jọjọ. Mo fòrò ní pópó. Oró bàbá yín sọ pé òun ò jẹ. Àṣàrò ọjọ́ òjọ́ mo fòrò ní pópó. Oró bàbá yín sọ pé òun ò jẹ. Ìgbà tó dọjọ́ kẹrìnlélógún oró bàbá yín bà lórí òkè téńté. Ó níyàn ọjọ́ kẹrìnlélógún ńkọ́ mo ló ti bu. Àṣàrò ọjọ́ kẹrìnlélógún ńkọ́ mo ló ti bu. Ọwọ́ yín ni iyán tó bu lóró ó mọ̀ ọ́n jẹ. Àmàlà tó bu lóró ó mọ̀ ọ́n jẹ. Àṣàrò tó bu lóró ó mọ̀ ọ́n jẹ. Àṣé wọmú náà lóró ó ké o. Àgbà tó bá ṣe wọmú ó sọ̀rọ̀ jẹ ni. Ìgbà tó délẹ̀ kí ni mo ní bàbá yín ó fòrò ìlọ̀ mi lé yín. Pẹlẹbẹ igi ni wọ́n gbélé mi lọ́wọ́ o. Ó tún délẹ̀ kejì ẹ̀wẹ̀wẹ̀. Mo ní bàbá yín ó fòrò ìlọ̀ mi lé bàbá tó bí yín lọ́mọ. Kàkà kí wọ́n tún fòrò ìlọ̀ mi. Pẹlẹbẹ igi ni wọ́n gbélé mi lọ́wọ́ o. Ó wá délẹ̀ kẹta ẹ̀wẹ̀wẹ̀. Mo ní kí wọ́n fòrò ìyàn mi lé bàbá tó bí yín lọ́mọ. Wọ́n ní gúnyán lẹ́bẹ́, wọ́n ní ro kankan bọ̀ lọ́jọ́. Mo bá gúnyán lẹ́bẹ́, ro kankan bọ̀ lọ́jọ́. Kàkà kí bàbá yín ó fòrò ìlọ̀ mi lé bàbá yín. Pẹlẹbẹ igi ni wọ́n tún gbélé mi lọ́wọ́ o. Mo wá ní kí ló dé? Wọ́n lóbìnrin ò gbọ́dọ̀ máa wo. Wọ́n ní sẹ́mi ò mọ̀ pé awo kúnkún lobìnrin lè ṣe ni awo gẹ̀lẹ̀dẹ́ lobìnrin lè wò. Obìnrin bá fojú koro orò yóò gbé. Ẹ̀gbá mọ lùsàbí ọmọ agbòǹgbò àkàlà. Ọba márùn-ún ló ń jẹ lẹ́gbàá aláké tíá. Gbogbo wọn pátápátá ni wọ́n ń jáde eré. Olú ìbára ọba ní, ọ̀ṣìlẹ̀ ọba ní, àgùrá ọba ní, olówó òdùdú ọba ní í ṣe, aláké Ẹ̀gbá ọba ní í ṣe. Bí wọ́n ṣe ń ṣe ní Mẹ́kà làwa ń ṣe lẹ́gbàá ọmọ Aládéjọbí. Wọ́n mú omi sẹ̀mìsẹ́mì ní Mẹ́kà àwa ń modò ògùn. Wọ́n ń gòkè àràfá ní Mẹ́kà àwa ń golúmọ tíá. Lákéjọbí ọmọ aṣẹ́ tí mú mi kíkan ìsàlẹ̀ oró wọn a sì máa dùn yùngbàyùngbà. Lákéjọbí ẹni fẹ́ mọ láké ẹni ó kárí ilé aké. Èèyàn tó fẹ́ mọ lóko kó nítọ̀hún ó jẹ́ àrònà òkò. Ẹni bá bímọ lẹ́gbàá ẹni tó bá dóhùn kó ṣàná. Èmẹ́yìn lọmọ Lákéjọbí ọmọ olóró ọmọ àlùkù. Ṣé ń bá wo egúngún lobìnrin lè ṣe awo gẹ̀lẹ̀dẹ́ lobìnrin lè mọ̀. Lákéjọbí ọmọ aṣẹ́ tí mú mi kíkan. Bóbìnrin bá fojú koro orò ó gbé. Gbogbo ọmọ Ẹ̀gbá ẹ̀ǹlẹ́ ọmọ lísàbí ọmọ agbòǹgbò àkàlà. Bóró ń pagi bóró ń pọ̀pẹ̀. Lákéjọbí bóró bá ń pàrókò aṣọ ńlá níbi ṣe. Egúngún Ẹ̀gbá tẹ́rì yẹn ò gbọdọ̀ jó lábẹ́ ọdán. Wọ́n bá jó lábẹ́ ọdán aṣọ ni bàbá yín fi kọ́gi. Ọ̀dẹ̀ òpè yín wọ́n ròde lọ jó ọmọ Olúgbójọbí. Olúgbójọbí ni yín ọmọ oníbẹ̀bẹ̀ aṣọ. Wọ́n léwúrẹ́ Ẹ̀gbá tó jàre Ẹ̀gbá lọ́jọ́ sí. Wọ́n léwé kéwìlẹ̀ bàbá yín jẹ tí fi sanra. Àgùntàn Ẹ̀gbá tó jàre Ẹ̀gbá lọ́jọ́ sí. Wọ́n léwé kéwìlẹ̀ bàbá yín jẹ tí fi sanra. Ọmọ aláṣẹ ló ń kì í délédélé ó ní ẹkú ọjọ́ méjì jọ́ mẹ́ta. Àlàbá yín tí ó níbejì rè ó ní ayére bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.